Màmí Allen Adébọ́lá ó kú ọdún o, ọmọ Adégbóyèga ó sì kú àṣeyẹ o. Gèlè ìkósùn o, kọ̀kọ̀ ìtòdò kórí ẹ máma kọ̀rẹ́. Gèlè ìkósùn, kọ̀kọ̀ ìtòdò kórí ẹ máma kọ̀rẹ́. Ọmọ lọ́rọ̀ mi wá o ọmọ lọ́rọ̀ mi wá o kórì jẹ́ ogbó kò pẹ́ láyé ọmọ lọ́rọ̀ mi wá. Kògókògó ń lòun agogo ń rò pọ̀nlápọ̀nlá lòun bàtà. Òṣùpá akéwì mo tún ti dé bí ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtù àìbèjì yálẹ̀ ta. Mo dé pápá mo tún fẹ́ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. Mo dé nítorí Màmí Allen Adébọ́lá Alákìjà tí sọjọ́ bí lónìí mo wá kí o. Ọmọ Adégbóyèga mo ní kó gbéra lẹ̀ kó dìde. Ọmọ olówó dúró o lẹ́gbàá lákè bọ́dún bá ti dé. Ìpèrègùn àmáwọ̀ tutù wálé ayé. Ó mọ ní fọ́dún èyí sópin lágbára Ọlọ́run ọba. Òmù òkè Èkìtì sání sẹ́lẹ̀ àwọn yeye rẹ̀. Màmá Yẹ́mi mọ́ gbọ́ o. Màmá Tọ́lá òkú ọdún ó sì kú àṣeyẹ. Màmá Dọ́lápọ̀ mo ní kó gbéra lẹ̀ kó dìde o. Màmá Gbóyèga òkú ọdún o. Grandma Zite àti Zubi mọ́ gbọ́ o. Ọdọọdún lóró gbogbo, ọdọọdún lẹ́wà wá ní. Bọ́dún bá ti dé, ìpèrègùn àmáwọ̀ tutù wálé ayé. Ó ti wá sọdún èyí òun ni. Ó ṣe tẹ̀mí sí nínú owó, nínú ọlá, nínú aláfẹ́ ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Ọdọọdún lóró gbogbo, ọdọọdún lẹ́wà wá ní. Ara pápá lábẹ́ ẹ̀tú o, ibi kìjàkìjà lábẹ́ ẹ̀ṣin. Òjòjò ní sọ́wọ́ kọ́mọ̀lé náà jà kókókó lárọ̀ tá lé. Òní ṣubú kankan ilé o, òní wá kìsà kan yẹn sọ. Mo lóòní jẹ́gùgù kẹ́yìn ẹran lágbára Ọlọ́run ọba. Àwọn ọmọ rẹ̀ náà pè mí sórí aago. Zite àti Zubi lónìí wọ́n mọ̀ kì í méje mẹ́jọ. Wọ́n ní Òṣùpá akéwì gbéra lẹ̀ kó dìde. Wọ́n bọ̀ wọ́n bá mi kí girama mi. Wọ́n bá ń ká bí ọmọ gbọ̀jà gbọ̀rọ̀ àbí ọmọ tí dúró tọmọjọ́ ogun lé. Wọ́n ní kí ọkọ yé wú o. Wọ́n ní kí ọbí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́. Bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní òtèmi. Wọ́n ní Bọ̀dé pa láwọn bàbá rẹ̀. Òwú náà pélé o. Ọmọ owó òdúró ọmọ sunkún gbadé. Ẹ̀yin lọ́ máa sọ̀rọ̀ jòyè. Ọmọ mọ́lẹ́sẹ̀ bí àlárì mọ́lẹ́sẹ̀. Òun wòlé ọmọọba nílé àárọ̀ o. Ẹ̀yin lọ́mọ ewé òyewe. Ọmọ egbò yegbò ọmọ káyàngí. Ẹ̀fọ́ kan jọ yángí. Ògùnmọ̀ kan jọ tẹ́ẹ̀tẹ̀. Àtẹ́wọ́ mo bá làwọn mẹ́ni ó kọ́. Ń bá mọ́lé olóòlà àti ká tẹ́wọ́. Ń bá fọwọ́ abẹ́ránṣẹ́ o. Òwú la kọ́dà o. Bẹ́ẹ̀ dòwú ẹ béèrè wo. Òwú kì í ṣèkà bẹ́ẹ̀ ni wọn kì í ránró. Àwí mẹ́nu kúrò ní tara òwú lé àwọn bàbá rẹ̀. Ọmọ lóhùn máa gbọ́ o. Ọmọ sòrò gbìmọ̀. Ọmọ òwú lákàtì. Ọmọ òwú gbogbo. Àtẹ́lẹwọ́ mẹ́wàá ni wọ́n fi gboyè lóhùn lé àwọn bàbá rẹ̀. Ọmọ onímàtà o. Ọlámàrà o. Àrèmàtà máa rà nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ Ajíbọ̀sì máa gbọ́ o. Ọmọ olómi tútù ẹsẹ̀ òkè. Èmi ò mọ èèyàn tó burẹ́ wà nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ Àjànàkú o. Ọ̀kọlà tó bá gbowó là lọ́wọ́ ẹ̀yìn. Gbèrègèdè lábẹ́ làwọ̀ wọn. Ó mọ̀mọ́ kú ọdún o. Ó sì kú àṣeyẹ. Màmí Allen náà mọ ní fọ́dún èyí sópin. Àwọn ọmọ rẹ̀ náà ní mọ̀ kí ọ méje mẹ́jọ. Wọ́n láwọn mọ rírì rẹ̀ ní. Sóní Bọ́délé o. Sóní Bọ́délé àwọn yeye rẹ̀. Ọmọ Òmù Òkè Èkìtì máa gbọ́ o. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Òkè la bọ́ba kù wọ ìlú ayé pé. Tálẹ́ni tó bọ́ba rè dé àgbọ̀nlé àwọn yeye rẹ̀. Ẹ̀yin lọmọ olókè mẹ́rìndínlógún. Mẹ́ta dúró bọ́, mẹ́ta bẹ̀rẹ̀ bọ́. Ọkọ lẹ́bọ̀tẹ̀ fi gbódónú lé àwọn yeye rẹ̀. Ọdọọdún lóró gbogbo, ọdọọdún lẹ́wà wà ní. Ọdọọdún láwọn mọ̀rí ẹ̀ òbí irun. Ẹni dájí sùn ẹni dájí ké o. Ìṣẹ̀dá rẹ̀ ọmọ nígbà bọ́dé. Happy birthday to you o. Màmí Allen Adébọ́lá tí sọjọ́ bí lónìí mo wá kí kórí jẹ́ ẹ̀pẹ́ láyé. Kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dógbó, kẹ́ẹ̀dàgbà kẹ́ẹ̀dógbó lágbára Ọlọ́run ọba o. Kórí jẹ́ ogbó kò pẹ́ láyé ọmọ ló rán mi wá.